Hi everyone, welcome to my channel. Ẹ jọ̀ọ́ fún àǹfààní àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé àwọn ohun Ifá wọ̀nyí ó jẹ́ nǹkan tí wọn àfi babaláwo ló máa ń understand nǹkan tí wọ́n bá ń sọ. Ẹ jọ̀ọ́ báwo wá ni ẹni tí ò ń ṣe babaláwo àbí ẹni tó nífẹ̀ẹ́ sí Ifá ó ṣe lè mọ bóun ṣe lè gbé ọ̀rọ̀ tí Ifá bá sọ yẹ̀wò kó fi tó ayé ara ẹ̀ ṣe baba tó bá kí Ifá tán. Ṣé rí èmi tẹ̀ ń wò yìí babaláwo ni mí ṣùgbọ́n mo máa ń fi Ifá ṣe ìtanijí ni. A máa ń fi Ifá ṣe wàásù bí àṣà èdè àwọn ibìkan torí ṣe rántí pé wàásì èdè ibìkan náà làwọn méjèèjì ti wá. Wàásì ni ti mùsùlùmí, wàásù ni ti àwọn kìrìsìtẹ́nì. Àlùfáà iná ni mùsùlùmí, àlùfáà iná ni ti àwọn kìrìsìtẹ́nì nínú ìjọ ọmọ ọ̀ràn kan làwọn. Àwọn adúláwọ̀ àwa yàtọ̀. Èdè Júù iná ni Jésù gbọ́. Árábù iná ni ànábì ń sọ. Ọ̀rúnmìlà náà Yorùbá ló sọ. Ọ̀nà tí ó gbà rí bẹ́ẹ̀ òun ni pé ṣe rántí pé a fi díẹ̀ múlẹ̀ pé Ifá ló wá tẹ ayé ó sì ní tí òye èèyàn ni wọ́n ń pè láyé. Wọ́n fi gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n pé ń tá a bá bò òun ló máa ń níyè láyé jọ́hún. Yorùbá fi gbogbo ara wọn da gbogbo ara déyàn kódà ní tó jẹ́ kí ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀sìn fàdìmọ́là kó sì tún láǹfààní ju gbogbo ẹ̀sìn tó kù lọ lónìí òun ni àìfi àyè ibo làṣírí Ifá wà, àṣírí ọ̀rọ̀ wà ní òjò di tajá tẹran. Kí ni mo fẹ́ fàyọ ni pé ẹ̀kọ́ lèèyàn lọ fún wọn kọ́ ẹ̀kọ́ bíbélì náà ni bọ́ bá ṣe é kà tí gbogbo èèyàn bá lè kọ́ bíbélì ka bíbélì n ò lè ní àgbọ́yé rẹ̀ tó ẹni tó lọ kọ́ ẹ̀kọ́ bíbélì. Wọ́n ń kọ́ kéwú ni tí èèyàn bá fẹ́ mọ̀ nípa Ifá èèyàn lọ fún ẹ̀kọ́ rẹ̀. Ifá heritage ti wà, Ifá náà ń kọ́ mbẹ̀ èèyàn ò ní babaláwo tí ó kọ́ ni nífá. Kò pọn dandan kéèyàn kọ́ Fá kọ́ mọ́ fi ṣètùtù ṣẹbọ ṣùgbọ́n kéèyàn lè fi ṣàlàyé kó lè fi di ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ láwùjọ nígbà tí èèyàn bá sọ gbogbo ọ̀rọ̀ látọ̀sán dàárọ̀ tí ò wá tó wá ní ọ̀dà ká mọ̀ ní sùúrù tí ò lè kí ó kéré ju ògbèyọ́nú tó ní ìbínú òsè nǹkan kan fún ni. Sùúrù ní bàbá wa àgbà tó ní sùúrù àjogbo àjàtọ̀ àjọlá afá gbidigbidi bí ẹni láyìn dá òun nílà bá lọ rí fẹ́ ìyà tí sọmọ Olúwo lóbìnrin ìyà kan tí Ifá jẹ níwò òkèrè ìyà tí Ifá jẹ níwò ni wọ́n ń pè níyàwó. Tí èèyàn bá wá sọ gbogbo ọ̀rọ̀ látọ̀sán dàárọ̀ tó fi di Ifá rẹ̀ múlẹ̀ ẹja mọ̀ ṣàánú yẹn tí ò wá rí Ifá kan tó sọ̀rọ̀ nípa àánú. Ànúnúmọ́nú ní sáwọ́ ànúnúmọ́nú ní sáwọ́ ànúnúmọ́nú débà fún Ọ̀rúnmìlà àbọ̀ ṣàánú àmọ́ kákápò rẹ̀ kálí ló tó lẹ́ ó lé ní ọba mú múrí kẹ́ wá ṣàánú mi àbá àánú mi ò ṣe yín mọ́. Ìtútùmọ̀ sí pé Ifá ní ká mọ̀ ṣàánú ọmọlàkejì kí gbogbo wa ká lè bẹ ní ipò ẹni tí ó lè náwó sókè pé èmi náà rí jẹ èmi náà rí mu. Olódùmarè yóò jẹ́ kádùrá àwọ̀ gbà. So èèyàn lọ fẹ́ kọ́ Fá ènìyàn ó fi mọ ìtumọ̀ Fá èèyàn ò ní babaláwo tí ó máa kọ́ ni nífá. Ifá kíkọ́ ìní ọba ṣáájú nínú èdè Yorùbá ṣùgbọ́n olóòtú ṣe rántí pé mo ní pé Ifá ni arínúróde olùmọ̀ràn kan fúnra Ifá kúkú mọ̀ pa yóò rí báyìí ló jẹ́ kí wọ́n gbé Ifá sí ààyè mímọ́ tẹ́nikẹ́ni ọ̀kan lè tọwọ́ bọ̀ nígbà òwò bí ẹ̀sìn tó kù. Ẹnikẹ́ni ọ̀kan lè máa sọ̀rọ̀ àlùfàṣá tàbí kọ́kàn máa sọ̀sọ́kùsọ sínú rẹ̀ bí ẹ̀sìn tó kù. Ẹnikẹ́ni ò lè máa mú kí wọn nínú Ifá kọ́ máa fi ṣàìdá láwùjọ bí ẹ̀sìn tó kù. Ẹnikẹ́ni ò lè bọ́ síta kó pera rẹ̀ ní babaláwo láì kọ́fá. Ẹnikẹ́ni ò lè bọ́ síta kó pera rẹ̀ lónímọ̀ Ifá kókó láì jẹ́ kó ti gba ìlà kọjá kan nípa ẹ̀kọ́ fárí yálà wọ́n ti tẹ̀ lódù yálà ó ti nífá fún rẹ̀ àti bẹ́ẹ̀ lọ bó ti jẹ́ nìyẹn. Ẹ ṣeun bàbá ẹ ṣeun. So àwọn tá a máa fi ṣe àlọ́ ni ìjọba wa fún àwọn èèyàn ní odù Ifá ẹ̀bẹ̀ ẹ̀yọ̀ kan ni o àbí méjì ni o àbí ibi tẹ́ bá lè sọ fún wọn dé o kẹ́kọ̀ọ́ bá wọn mú odù báyìí ní o kẹ́ bá wọn kí kẹ́dẹ̀ bá wọn fi sọ nǹkan tó dùn náà sọ sá. A dúpẹ́ fún Olódùmarè ọba tí bá ẹ̀dá ṣe gbogbo nǹkan. Odùmarè ọba àjíkí Odùmarè ọba àjígẹ̀
ọ̀gẹ́gẹ́ ọba tó ní múlẹ̀ ayógún òkìrìbìtì ọba tí pọ̀jọ́ òkúdà náà ló ní àsinmi o èèyàn tó lè rí wo ọ̀yà ló ní àsinmi o èèyàn tó lè rí wo ọ̀yà ló ní àsinmi náà ló ní àsinmi o èèyàn tó pè rí wo ọ̀yà ló ní àsinmi o èèyàn tó pè rí wo ọ̀yà náà ló ní àdálé o àtọkùnrin àtobìnrin èèyàn tó pèríwò ọ̀yà ló ní àsinmi o èèyàn tó pèríwò ọ̀yà ló ní àsinmi náà ló ní àsinmi o èèyàn tó pèríwò ọ̀yà ló ní àsinmi o èèyàn tó pèríwò ọ̀yà ló ní àdálé. Olódùmarè adúpẹ́ o, ọba akọ́dá ọba ṣẹ̀dá adúpẹ́ o. Ifá ní ọpẹ́ wájú ọpẹ́ lẹ́yìn adíbá fún labalábá tí í ṣe wọnú ọ̀dẹ òrìṣà ó ní máa dúpẹ́ máa gbọ́rẹ́ òun yẹn rosùn fà dúpẹ́ ní ọba dúpẹ́ àìná yọ gbọ́rẹ́ òmíì bọ̀ ọ̀wọ́n yẹn rosùn fà dúpẹ́ àwa dúpẹ́ lónìí. Olódùmarè wá gbọ́pẹ́ wa o, ẹlẹ́dàá ẹ wá gbọ́pẹ́ wa. Gbogbo àwa tá à ń wò wá nílé, gbogbo àwa tá à ń gbọ́ wa pátápátá ẹ̀rí Ifá wúlò púpọ̀ níbi gbogbo. Ifá ṣe é ṣe súre, Ọ̀rúnmìlà ṣe é ṣe kíni, Ifá ní kíni, Ifá ní a lè mọ fífá ṣe ìsúre. Ifá ní agbọ́n bí àkó, agọ̀ bí àkó, àkó gbọ́ngbọ́ngbọ́n akó ọba wálé, àkó gọ̀gọ̀gọ̀ akó ọba àsọnù. Èèyàn tó fi lé ara rẹ̀ lẹ̀ tí ń kiri lé onílé kìlà àpàkó, kó ń lé hùwà gbọ̀dọ̀, kó ń lé hùwà pẹ̀lẹ́, bó ń lé ọ̀wá hùwà gbọ̀dọ̀, bó ń lé ọ̀bá ṣe pẹ̀lẹ́. Àkó fi lé bàbá rẹ̀ lẹ̀ fún àṣípa àyàngede àṣípa adífáfojì sí òrìlú ọmọ òrè lápá òjò ọmọ jẹ́njọ́ wọn lọ rí ìbọ́pọ̀ ẹ̀dòwò pọ̀ àìbọ́pọ̀ ẹ̀dòwò pọ̀ kẹ́ni mọ́dàjà ajé ní bá ní tọ́jú aya àìbọ́pọ̀ ẹ̀dòwò pọ̀ kẹ́ni mọ́dàjà aya ní bá ní tọ́jú ọmọ èyí ìbọ́pọ̀ ẹ̀dòwò pọ̀ kẹ́ni mọ́dàjà ọmọ ní bá ní tọ́jú ẹrú àìbọ́pọ̀ ẹ̀dòwò pọ̀ kẹ́ni mọ́dàjà ẹrú ní bá ní tọ́jú ẹṣin àìbọ́pọ̀ ẹ̀dòwò pọ̀ kẹ́ni mọ́dàjà ẹṣin ní bá ní tọ́jú rẹ̀ gbogbo. Ǹjẹ́ sin la ó mọ gùn sáwó àyàmọ̀ṣe bí fákó bí wa àyàmọ̀ṣe méjì ògbé ńfákọ́ láyé ẹ̀sìn la ó mọ gùn sáwó láyé jọ̀hún. Ẹ̀sìn nìka ńláńlá bẹ́ẹ̀nbẹ́ ẹni ọba lẹ́sìn gbà náà ọlọ́lá ni wọ́n mọ̀ pé láyé òde òní ká ńláńlá ni gbogbo etí tí ń gbọ́ pátápátá Olódùmarè ó jẹ́ àfi ká àṣẹṣẹ rẹ̀. Ilé àkọ́gbé Ifá ó ṣe fún wa, ilé àkọ́rìn Ifá ó ṣe fún wa, ilé tí èèyàn ó gbé tara létárò òdi ọmọ pé ẹ̀gbọ́ nǹkan ńláńlá lélẹ̀ Olódùmarè ó pèsè ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni Ifá ó ṣe, bẹ́ẹ̀ làjàgùnmọ̀lẹ́ ó ṣe. Gbogbo ààyè ibi tá a bá wà Ọ̀rúnmìlà lẹ́ni a bá ṣe lóore tí ọba dúpẹ́ kábàáwí ká kì í lọ lókù ìkìlọ̀ ní ó dùn oore ní òní tètè mà díbà fún Ọ̀rúnmìlà a bá ń lọ rè báwọn náà jà ẹlẹ́rìn ọlẹ́lẹ́rìn mọ̀ wá dúpẹ́ tèmi bá a bá ṣe ní lóore ọpẹ́ là á dú ẹlẹ́rìn mọ̀ wá dúpẹ́ tèmi kí ló já mọ̀ dúpẹ́ ni pé ìbẹ́láyé bẹ́láyé lálàáfíà ara ó tọ́pẹ́ níwájú Olódùmarè. Àwọn kan ń bẹ nípò àìsàn, àwọn kan ń lera káká láì lè dìde, àwọn kan sì ń bẹ níbi bí ó kú ni bí ó yè, àwọn kan ń bẹ níbi rọ́jú mu rọ́jú jẹ. Olódùmarè ò kà wá káàrin wọn. Ìjẹ́lẹ̀ ìtọ́pẹ́ àbí òtọ́pẹ́ Olódùmarè ó gba ọpẹ́ wa. Gbogbo àyè ibi tá a bá wà ká máa dúpẹ́, Ifá ni a máa dúpẹ́. Ọ̀nà ọpẹ́ wa Olódùmarè ò ní jẹ́ kó pin. Ẹnu tá àwọn fi ń dúpẹ́ Ifá ò ní sọ dẹnu ẹkún, Àjàgùnmọ̀lẹ̀ ò ní sọ dẹnu òsè. Ẹnì kọ̀ọ̀kan wa Olódùmarè yóò gbàdúrà wa. Nílé lóko ní gbogbo ibi tá a bá rìn dé àní sọnù. Ayé ò ní jí wa gbé, n ò ní jí alọ́mọ gbé, n ò ní jí aláya gbé. Iléeṣẹ́ wa náà Olódùmarè ò ní jẹ́ kó bàjẹ́ o. Gbogbo ọ̀nà ibi tá a ti wá gbogbo àbálẹ́ láyọ̀ àti àlàáfíà ara. Gbogbo ọ̀nà gbogbo tó ń kálukú wa ń tọ̀ nínú ilé ayé wa Olódùmarè yóò jẹ́ kọjọ́ náà ire fún wa, yóò jẹ́ kọjọ́ náà ayọ̀, yóò jẹ́ kọjọ́ náà dùnú. À ń bàbá wa gbogbo tí à ń tẹ̀lé ẹlẹ́dàá yóò jẹ́ ká rí wọn pẹ́. Ọ̀rúnmìlà bá kú tó àgbọn ìrògùn yóò jẹ́ ká rí wọn pẹ́. Ìjọ oníṣẹ̀ṣe káàkiri àgbáńlá ayé Olódùmarè ò ní jẹ́ ó bàjẹ́. Ọ̀rúnmìlà ní wàràwàrà máa jà dá Ọ̀rúnmìlà ń fá ní òní tọwọ́ òun bàjẹ́ Olódùmarè ò ní jẹ́ tọwọ́ gbogbo àbàjẹ́. Bóoru bá mú ìka kàlàgbàlagbà sùn dá Ọ̀rúnmìlà bá ń lọ rí kẹgbàá rẹ̀ mí ẹ̀mí òde ọlọ́jà ara bí nǹkan ọ̀bá sẹ̀mí ara inú ẹ̀yìn àgbàlagbà wa àtọ́mẹ́kẹ́ àtàgbà nǹkan ò ní sẹ̀mí wa, aburú ò ní sẹ̀mí wa, òfò ò ní sẹ̀mí wa, ìbànújẹ́ ò ní jẹ́ tiwa láéláé. Orílẹ̀-èdè Nàìjíríà ó ní ìdí súre ẹlẹ́dàá Nàìjíríà ẹ má jẹ́ kó bàjẹ́.
nàìjíríà ẹ má jẹ́ kó bàjẹ́ olódùmarè ẹ má jẹ́ kó bàjẹ́ olórí tí ó gbé nàìjíríà dé ibùtí ògo olódùmarè ẹ jẹ́ kó débẹ̀ àwa oníṣẹ̀ṣe náà ẹlẹ́dàá ẹ jẹ́ kárí tiwa ṣe ń bẹ̀ bá a ti lè hù tójú ojú tán fi ń wò ní pẹ́sìn ìṣẹ̀ṣe kéré èmi a máa fẹnu sọ ń gbogbo ìgbà pé kò sẹ́sìn tọ́pọ̀ tẹ́sìn ìṣẹ̀ṣe lórílẹ̀‐èdè nàìjíríà ọ̀nà táwọn èèyàn ń gbà ń ṣe lọ́yàtọ̀tọ̀ torí pé gbogbo ẹni ogun bá ń jà nínú ẹ̀sìn yòókù ìdí ìṣẹ̀ṣe ni wọ́n wà kò tí ì burú fún oníṣẹ̀ṣe kọ́ lọ ọ̀dọ̀ ẹ̀sìn míì láti lọ́ọ́ gbàtúrà kí ló wá dé tìrú ẹni tó wá gba ìtura lọ́dọ̀ oníṣẹ̀ṣe yìí so ń ṣẹ̀ṣe dájúdájú ìfikọ̀rọ̀ sí ṣẹ̀ṣe ni òjé kọ́pọ̀lọpọ̀ wọn mọ̀ pé oníṣẹ̀ṣe làwọn fún di èyí ẹ̀sìn ṣẹ̀ṣe sì ń bọ̀ ẹ kàn já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má já ṣe ń ṣe jàgídíjàgan ẹ má já kọ́ sí àwọn atiláwí ẹ má sọ wọn ẹ̀sìn irúnmọ̀lẹ́ sálákatakítí kò sóòsà tó jó ń jàgídíjàgan oníwà pẹ̀lẹ́ l'Ọ̀rúnmìlà Ògún bó ti jó níjà òòlé tó wọn apẹ̀tù fún ọkàn rẹ̀ ó sì balẹ̀ bí Ṣàngó ti jẹ́ jagunjagun tó kò fogun jàlú kan rí nílùú rẹ̀ ìfogun gbàlúlẹ̀ ni ọ̀ràn yẹn asọ̀tún asòsì ọgbọ̀yọ́lẹ̀ ọgbàfẹ́lẹ̀ ọgbàbínilẹ̀ bẹ́ẹ̀ ọgbanúpẹ́lẹ̀ níbi wọ́n ti sọ Ṣàngó tí fi ń jẹ́ Ṣàngó torí náà gbogbo àwọn orúmọlẹ̀ wa oníwà pẹ̀lẹ́ àbọ̀sùn oníwà pẹ̀lẹ́ talawa fẹ́ fi jàgídíjàgan jọ tóníṣẹ̀ṣẹ̀ bá jó ń jàgídíjàgan ẹ̀sìn òye ni o tóníṣẹ̀ṣẹ̀ bá jó ń palẹ̀ ẹ̀sìn òye ni ẹjẹ́ àṣẹ̀sìn ìbílẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹjẹ́ àṣẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀ kí wọ́n máa fi wá yangàn gbogbo wọn ṣe ń wí bí kírísítẹ̀n bá máa sọ̀rọ̀ alẹ́sìn tó lálàáfíà jù ń pẹ́ sí ìṣẹ̀ṣẹ̀ ni bí mùsùlùmí bá máa sọ̀rọ̀ wọn lẹ́sìn tó lálàáfíà jù wọn á ní ẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀ ni èyí tó lérè ilé ayé láti máa kú sí ẹni bá a bá dọ́dọ̀ Òdùmarè tí ìdájọ́ bá ń bẹ ǹjẹ́ ó yẹ kó ti máa yí wa pé tó bá dọjọ́ alẹ́ àwa iná l'Olódùmarè ó dá sí ọ̀run rere nítorí pé nínú ilé ayé láti gba ìsan iṣẹ́ eré wa tá à ń ṣe ẹjẹ́ á kún fún re ire ní fáwá ṣe láyé o ire ní fáwá ṣe láyé o ọgbẹ́ni tí ò ní ọgbà alẹ́ ọdẹni tó ní ẹni tí ò bí ọgbà alẹ́ ọdẹni tó bí ẹni tí ń ràgàn ọgbà alẹ́ ọdẹni tó bí ẹni tí ń fọwọ́ oṣù nínú ògiri gbígbẹ òun náà gbọ́mọjó tí fá bá wá ṣe léyìí àwa tá a jí ọmọ lẹ́yìn rẹ̀ kí ló dé tá à ní ṣe bí fa babaláwo ṣe bí fa eléégún ṣe bí fa Ṣàngó ṣe bí fa Ọlọ́ṣun ṣe bí fa Ọlọ́rànyàn ṣe bí fa Oníṣàngó ṣe bí fa gbogbo ẹ̀yin onírúnmọlẹ̀ pàápàá ẹja ṣe bí fa o Ifá ní ìpìlẹ̀ Ifá láàrin Ifá náà sì lópin báyé bá ń jí ayé téèyàn sì ń jéèyàn Ifá náà ni ó kẹ́yìn o Olódùmarè yóò gbàdúrà wa ẹlẹ́dàá ọba ní sí o irúnmọlẹ̀ ń gbàmọlẹ̀ yóò ràn gbogbo wa lọ́wọ́ ẹlẹ́dàá ò ní jẹ́ kọ́rọ̀ wọ́n dàrú o ní ìtí mo tọrọ tí mo bẹ̀bẹ̀ nípasẹ̀ Ọ̀rúnmìlà Barapẹ̀tù Àgbọnrẹ̀gún. ẹ ṣeun bàbá. bákan náà ó kọ mi ò yípadà Olúwo Adésínà Àjàyí Àgbó ní ìlú Kìsí ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ Ọ̀yọ́ state ní agbègbè ní state wa lórílẹ̀‐èdè Nàìjíríà Olódùmarè ó jẹ́ kádùrà wọ́n gbà ó ẹlẹ́dàá ó bá ní ṣe o ọ̀rọ̀ wa ó sì dayọ̀ yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ o. àṣẹ bàbá.